tintin a sese le osu abara tintin gbogbo ene to wo mi kakiri agba laye ayo gba ibata le mi je mo tun de lojo oni osu ayo ta wo yi osu tutu to sese le yi osu ayo ni yo je fun wa osu aseyori ni yo je osu alubarika ni yo je ati gbenu ramadan bayi beni lenti sin tesi waju ani mo gba ni adura osu alubarika ni yo je fun gbogbo wa opo ayo ta wo yi a ogunle sebo ti ogo a ogunle sebo ti ayo a ogunle sebo ti aseyori lagbara olorun olodumare beni yo ri oju to npo si apon la ni bisunba si ti la mu yeke bayi le ri aye gba iwa ta le mi nje erin ayo koni to lenu eniko kan wa o di gba die na I love you so much my people I love you